تيجي اكشن. Good day, ladies and gentlemen. This is Angel Baba Obo. Opo, opo, opo. Like this now, every time I see this guy like this, my degree about that so. Also, my uncle passed all that money. I can say my jet pass all the time money. What's up with that? Pass to my uncle, say to my best friend, you can't answer all the call. Only, only call. That's okay, then let. Only call it 5 hours. Don't need that any football, no stopping. Money, me don't let it, because I'm going to go up. So, you're going to die out of your money. So, my papa, like, buddy. What's that you make for that? I don't know for. Only come with it. Only come with it. I do have it. Right. Only your date you have. Right. Baba, but I got me. Only kind of clothing. More. Right. Number one. I just bad out for you. Oro ko temi na wasala bi aji bola omanla ko bi osho gbagbo gbaye ma mi si. Kali e yo ko ti emi ni konkolo rashidi. Omo ton du ton du ton du na wa. Ejo konkolo rashidi. O fe fun wa ni paso, o fe fun wa ni paso je. Laarin 4 minutes. According to my funny, Osupaje, now reform it. Yeah, people, let's watch Osupaje. Oh yeah, let's go, Paso. Pasuma wonder, Pasuma wonder, Jibolani. Pasuma wonder, Pasuma wonder, Jibolani. Nitori, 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 Erigi, Baba, Wasi, Lasedei. Nitori, Obuewa, Lolo, Ba, Jeseda, Arewa. Nitori nkankan l'Olorun ba se se da nkankan la se nlo ka di ge ye mo ri gbogbo nkan t'Olorun ba da oni purpose to fi da won ala bi ogbon ti tunde be nu se ri otito oro ni ma fori pa se oro nile orin gbogbo ede mi lo ni tumo be lo se ri ko ba je lori ba rista mi ainde si ki mi tin je ba yi wonder mi baba o ba je lori calling ti mi ba mi kebe kebe gbo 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 mi na o ba je lori wasu mi ara babi akoko k1d ultimate egbon mi ala bi pasuma fuji oni to mi ba je fuji oni to mi da re sami o ba je lori olugbon o ba je lori are sa fuji oni to mi ba je fuji oni to mi ba je fuji oni to mi ba je sami o ba je lori olugbon o ba je lori are sa fuji oni to mi ba je mo mo hun ti mo hun se mo hun se mo mo hun ti mo hun se o ta ba bu mi ti n ba soro mo mo hun ti mo hun se o ta ba bu mi ti n ba fesi mo mo hun ti mo hun se emi alabi pasuma mi o mo mo hun ti mo hun se mo mo hun ti mo hun se mo hun se mo mo hun ti mo hun se o ta ba bu mi ti n ba fesi mo mo hun ti mo hun se o oya ajibola pasuma o yayawo anobi o ọgá lọ ní fújì ó yá àásùnmá ẹ ó yá báwo ló ṣe ń lọ yín ti bí o báwo ló ṣe ń lọ alábí pasuma ó ìbọlá pasuma ó ọmọ ìyàwó ànábí o. ẹ ṣe gojú òní tí ẹ dúró yín ẹ jọ bàbá àgbàlagbà ọkọ bí òṣùpá ẹ jọ ẹ fún wọn jẹ gbé òṣókè ẹ jọ. Àwa anágbá tó bá lò ó gbàjẹ́ kún tóun ìyá ò létí mọ́. Tó bá délé tí tó tún lòun ò tún rí gbọ́ o. Ìgbọ́kúgbọ̀ nínú olórin mọ̀ náà ń gbọ́. Àwa anágbọ́ ò lẹ́yìn pé kò tètè gbọ́. Ṣáídé oṣù pa nọmba one. Tó bá dọ̀rọ̀ orin adijugunú. Ọmọ tètè lọ gbọ́ àwọn rẹ́kọ̀dù tó sùn pàṣẹ tó forin dàbí ràfáyé. Ṣáyédé oṣù pa nọmba one. Tó bá dọ̀rọ̀ orin adijugunú. Ọmọ tètè lọ gbọ́ àwọn rẹ́kọ̀dù tó sùn pàṣẹ tó forin dàbí ràfáyé. Ṣébọ́sùpá ló ní gbogbo mo já fáfá kó tó lè já fáfá. Àgbo ní olò gbogbo ṣòwò ṣòwò tó mú ṣe oníṣẹ́. Àgbo ní olò onílálá ìṣàgbò kò lè ṣòwò àsìkò. Gbogbo mo já fáfá kó tó lè já fáfá. Àgbo ní olò gbogbo ṣòwò ṣòwò tó mú ṣe oníṣẹ́. Àgbo ní olò onílálá ìṣàgbò kò lè ṣòwò àsìkò. Ṣébàláyé mi lónìí àti wàhálà yóò dà. Ìjàngbọ̀n yóò dẹ̀bẹ̀ rùn. Ṣebẹ́ yìí lẹ́gbẹ́já wà. Lẹ́gbẹ́já wà ká mi mọ́. Ẹ̀dẹ̀ rò pé ó máa bá mi lójijì. Ẹ bá mi lábọ́ lákọ ni mo wà bíbọn. Ó yá Ṣáídì kọrin. Oṣù pankọrin gidi gan. Ayé bẹ̀ tún fẹ́ taratara. Ṣé kò wá dé ká dúpẹ́? Ṣáídì kọrin.
osupa korin gere gan aye be tun fe taratara se ko wa je ka dupe osupa lo ni ma te ka ba ti eje ka pa olohun lo mu ta ba ba ti eje wa ma lo olohun lo mu ni ma te ka ba ti eje ka pa olohun lo mu ta ba ba ti eje wa ma lo olohun lo mu ni ta ba ba ti eje wa ma lo olohun lo mu ni o da na la ba la ba ni wa o egun mo laye la ba la ba ni wa ebo mo laye o kaye da ko mo ba so ye ya mo wa lara la ba la ba ni wa o ebo mo laye la ba la ba ni wa egun mo laye o kaye da ko mo ba so ye ya mo wa lara la ba la ba ti mo wi ki se la ba la ba sa la ba la ba ti mo wi o to ba di gbo legun aso re le faya la ba la ba eyan ifu kojo ko je egun aye le gba mu kaye da ko mo ba so ye ya mo wa lara la ba la ba ni wa o egun mo laye la ba la ba ni wa egun mo laye o kaye da ko mo ba so ye ya mo wa lara gbogbo tule tule won na ma tu gbagede obi le je rora se mo ba wa wa je o te ba ba wa je o ko so pe a ma sori gbogbo tule tule won na ma tu gbagede obi le je rora se mo ba le je o te ba ba wa je o ko so pe a ma sori se ba wa na ni àwọn alakọpọ wọn lé oko tó dé ìpọdẹ pa wọn lé àwọn táwọn pa lé tó fẹ máa yẹyẹ wà lọjọ ta bá pinnu láti máa yẹyẹ wà lákẹ ló kò wọn dẹ ní ẹsìn nìyẹn. Infact orí mi wú ara mi ṣe jìjìjìjìjì infact àwọn méjèèjì ni wọn tàì wà láìtàláì káyọ tẹgàn fún ọmọ ká tún fi tẹgàn sí mo bá fún yín ojú òní sí ẹ jọ mi fẹ lọ fún àwọn oníkọmẹsẹsọ ẹjọ ẹ bá mú wínà láàrin àwọn méjèèjì because ó wù mí lójú mi ò dá wínà mọ bí ó dá mi lójú pé ẹyin fásitì ẹ wò wáyì ẹ máa mọ wínà láàrin àwọn méjèèjì ẹjọ ojú òní tì yín àbúrò òní ṣe yín ẹ bá bá comment kẹdẹ máa bá wa like ìbànújẹ òní jẹ tì yín ẹ wo ẹ bá bá wa kọ lọ kò ní bàjẹ fún yín lọ́dọ̀ ẹjọ ọlọ́run.